ìbí ijó máa kàn ẹ́ ṣe wéré kó o wá dá mi lóhùn bórin ṣe dorin ọlọ́jọ́bí níjódijó ọlọ́jọ́bí Olúwatósìn mo ní ojíjó ọpẹ́ olóore àdáàdá tán ìbàfálágbàwí ẹ̀dá tó mú Olúwatósìn lé ọdún kan sí i mo ní mebẹ́ni ọdún bá láyé ní kọrin ọpẹ́ nítorí ọjọ́ bí èní la ṣe pariwo aleluya. ni wọ́n máa kọ́. ẹ kí n sáré kí ọ délé bàbá tó bí ọlọ́mọ mo ní n ó kí ọ bí ológun ẹrú o n ó mà kí ọ bí ọlọ́gbọ̀n wẹ̀fà Olúwatósìn o ìwọ lọmọ Èkìtì kété ọmọ alágogo àjíwúwọ́ ọmọ wa ọmọ ẹkùn mo lóríṣà mẹ́rìndínlógún níbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ mẹ́rin la dúró bọ mẹ́rin la bẹ̀rẹ̀ bọ mẹ́rin la kúnlẹ̀ bọ mẹ́rin tó kù lẹ́fí ń ṣọya lẹ́fí ń ṣòro ọmọ ògún yán pupa fàlejò pupa bójú bá tàlejò ojú ti yán nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ bá mẹ́kùn kí n bọ́ mẹ́wúrẹ́ ọmọ èmùrè ìjà lókè àfisùfó lóore ọmọ èmùrè kì í jà parí iṣu èkì í jẹ mùlọ̀mùlọ̀ ìdí rẹ̀ àárín iṣu ní kẹ́ bá mi fẹ́lẹ́ èmùrè kó máa mú jẹ èmùrè gangan ní ìlú ẹwà. bóyá kó o tẹ́wọ̀ àdúrà kó o máa sàmí ní kíkankíkan mo ní gbọ́dún 1 seconds ní lágbára Elédùmarè ọba ẹ̀ ní ṣàìsàn ẹ̀ ní rù ẹ̀ ní kúkú àìtọ́jọ́ mo níre lójú owó ń rí ẹ máa ríre lọ́jọ́ ayé yín gbogbo ẹ ní kúkú àìtọ́jọ́ ẹ dàgbà ẹ dògbó mo lẹ́fẹ̀ẹ́rì gíjóbì níní ológo a ò ní fi yín ṣàwátì ọmọ ẹ̀yí akéwì wá ní wípé ẹ̀mí á ṣe púpọ̀ rẹ̀.